bá a bá tún lé lọ́dún orí ọpẹ́ ńlá ló yẹ Olúwa. bá a bá tún fojú rọ́jú ẹ tún bí ni lọ́mọ orí yìí ńlá ló jẹ́ o. ọ̀pọ̀ lájọ bí sáyé tí wọ́n láǹfààní ẹ̀ ti ṣèyí mọ́ orí ọpẹ́ ńlá ló tó sí Lédùmarè ọba ògo. Ọlọmọ Abibat ọmọ Báyọ̀lé Arike ó ti rọ́jọ́ èrè o ní fẹ́sàn ló gbà. ó kú oríire ó kú ọjọ́ ìbí tòní o ní kọ́jú kú o sì ní mọ̀ nira. ìbànújẹ́ ò ní wọlé tù ẹ́ wá o sì ní mọ̀ṣì. mẹ́bí wo lọ́mọ wọn níwò ìwọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nikín tó gbọ́rẹ́. ẹ̀yin lọ́mọ Akewi Ṣọlá ọmọ akóbìṣọ̀rọ̀. ó kárí ọmọ ìwò rìwòwò. ìwò tí onídẹrẹ́ pè tí ò lè pè tán. onídẹrẹ́ ò jẹ́ ká mọ ibi tí ìwò gbà lọ. olùgbàgbé nìyí ọmọ àgbàyàmù. agbẹniyàn ọmọ olólà tí ń ṣàkẹ́kẹ́ agbẹniyàn ọmọ olólà tí ń bàbàjà. agbẹniyàn ọmọ olólà tí ń wẹ̀kọ́ bẹnu. ibiṣẹ́nu abẹ̀jẹ́jẹ́ ọmọ olólà tí ń wéwẹ̀ ẹ̀jẹ̀. ọmọ alágbe bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ ẹ dúró. torí ojú oró ò jẹ́ kílẹ̀ bàbá yín ó tó mi. ọ̀kẹ́rẹ́ ò jẹ́ kílẹ̀ ọba ó tòrò. tí odò ọgbà bá wá tòrò kí la fẹ́ fi mú bọ́bà kí la fẹ́ fi bọ̀ṣun kí la fẹ́ fi bàjàgùn nílé bàbá tó bí yín lọ́mọ. òrìṣà méje ní bẹ níwò wọn kì í jẹyán bẹ́ẹ̀ ni wọn kì í jẹ̀kọ. tálẹ́bálẹ̀ ògùn ni wọ́n fi ń tọrọ lọ́wọ́ ọba. ó kárí ọmọ ìwò agbẹniyín wọn kì í gbowó ìlà lọ́wọ́ ẹ̀yin. ẹni tó bá gbowó ìlà lọ́wọ́ yín la fẹ́ gé lọ́wọ́. ìwò tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́wẹ́ ọfà wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí yín lọ́mọ. ó kárí ọmọ ìwò olódù ọba. Ọlọmọ Arike àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe nínú owó nínú ọlá o àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. tó bá wá ń gbóhùn nínú àwo Olúwadámiláre Àrí Akewi ló gbé mi wá ló ní kí n kí ọ̀rẹ́bìnrin òun lọ́lá Olúwa ẹ ò ní mọ̀ṣì. bí wọ́n bá wá bí ń léèrè wípé ta lẹni tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó yé wọn wípé Aboluwaji yín ni ọ̀dọ́mọdé Akewi Igbalode táráyé ń wí àjànàkú tó mi gbó títì láàjì.